ọmọ ọlọ́jọ́ ìbí o ọmọ ọlọ́jọ́ ìbí o Mahmood Àjọkẹ́ ń sọjọ́ ìbí ọmọ ọlọ́jọ́ ìbí ọmọ ọlọ́jọ́ ìbí o ọmọ ọlọ́jọ́ ìbí o Mahmood Àjọkẹ́ ń sọjọ́ ìbí ọmọ ọlọ́jọ́ ìbí mo pẹ́ bó ẹgbẹ́ lójúre níyàrá bó bá wà lóko ẹni òjìrè lóde kò sùn àní bó bá wù lékeleke ẹni òjìrè lóde kẹfún ni. ẹ rí bí màá mú bábá ti mo pé ẹ rí bí màá mú bábá ti jíire àbùsẹ́ mọ́mọ́ bùsẹ́ ni màá mú bàtà Àjọkẹ́ tó ti lé lọ́dún kan gbogbo ayé bá ń kì í bí ológun ẹrú ẹ bá ń kì í bí ọlọ́fà àgbèjì bóyá orí ọ̀hún òdìdè jẹ́ lábẹ́ aṣọ ni ẹni aláwùrà bí bá kúkú ṣe lórí ọ̀hún bí ó bá mọ̀mọ́ dúpẹ́ mo pé bí ọ̀gá rẹ̀ ọlọ́sàn ó para kúkú nírú ti wọn ni. ajé mo pé ó gbéra di ètìrí lọ́lọ́ òkúta o òjòjò kúkú ní sowó mọ́lẹ̀ nájà o kókókó ní kára yóò mọ́lẹ̀ nú owó nú ọlá àìkú àwọn tí fi ń ṣe balẹ̀ ọ̀rọ̀ ẹ̀mí gígùn àtàlàfíà o. Alájọkẹ́ òjòjò wú ní sowó mọ́lẹ̀ nájà o kókókó ní kára yóò mọ́lẹ̀ nú owó nú ọlá àìkú àwọn tí fi ń ṣe balẹ̀ ọ̀rọ̀ ẹ̀mí gígùn àtàlàfíà o. Alájọkẹ́ jẹun wá lọlé bàbá tí ẹ bóyá orí ọ̀hún òdìdè jẹ lábẹ́ aṣọ ni. ẹ̀bá mi náà Tàjàdí ló ní kínkì ẹbí ológun ẹ̀rọ Àmínà Tàjàdí ló ní kínkì ẹbí ọlọ́fà àgbèjẹ ni ó ní bóyá orí ọ̀hún òdìdè jẹ lábẹ́ aṣọ ni. ìwọ ní ilé ìwọ nílé àwọn bàbá tí ẹni mo pẹ́ ní bá kúkú ń rebẹ̀ kó mọ̀mọ́ ṣàfihàn ni. ìwọ olódò ọba o ọmọ àtẹnigbọ̀lá ọmọ àtẹnigbọ̀ rẹ ìwọ tí ó nílẹ̀kùn tí ó ní kọ́kọ́rọ́ mo bẹ̀rù wẹ́wẹ́ náà fi ṣọ́lé bàbá wọn gbé bí ọlọ́mọ. ìwọ tí ó di dẹ̀rẹ́pẹ̀ tí ó lè pè láti tàn ìwọ tí ó di dẹ̀rẹ́pẹ̀ tẹnu ẹ̀ka korobo òtò mo pọ́ dídẹ́rẹ́ ọmọ bíi wọ́n gbé balọ̀ nínú ilé bàbá wọn gbé bí ọlọ́mọ àní. ìbámu ọlọ́lá gbé níyó ọmọ ọba yàmù ìbá gbé kúkú nìyẹn ní bàbá tí ọmọ ọlọ́lá ti ń sá kẹ́kẹ́ àgbẹ̀ níyó ọmọ ọlọ́lá ó ti ń kábà àjà wọn àgbẹ̀ níyó ọmọ ọlọ́lá ti ń kúfẹ́ abẹ́jẹ́jẹ́ sẹ́nu òní abẹ́jẹ́jẹ́ ọmọ ọlọ́lá ti ń fẹ́ jẹ̀wẹ́ ńlẹ̀ bàbá wọn gbé bí ọlọ́mọ àní. mo pé rọjà mi àmọ́mọ́ gbé o tó bá ti dòdò ọba oko dúró mo pé jòrò wọn ẹ̀jẹ̀sẹ̀ ló sú mi nínú ilé yìí àlejò oró lè bàbá tirẹ̀ ẹjọ́ oró wọn ẹ̀jẹ̀sẹ̀ yóò tó mi nínú ilé yìí ìwọ gẹ́rẹ́ ìjẹ́ kò mi ọba ọmọ mọ́ toro o ìjábọ̀ mi ọba bá tòrò kí la fẹ́ fi mú bọ́ba mú bọ̀ sún lè bàbá wọn gbé bí ọlọ́mọ ni ìjẹ́ kí la fẹ́ fi mú jagun lè bàbá wọn gbé bí ọlọ́mọ òòṣà méjèèjì tí ń bẹ̀ ń wo wọn ìjẹ yẹn báyìí wọn ìjẹkọ balẹ̀balẹ̀ ògùn náà máa fi ń tọrọ lọ́wọ́ olúwa ààrẹ ǹjẹ́ jágbọ́n nìyó ọmọ ọlọ́lá ǹjẹ́ jágbọ́n nìyó ọmọ ọlọ́lá lẹ́nu ọlọ́tọ́lùkọ ìnìyí ọlọ́tọ́lùkọ ìnìyí ọlọ́tọ́lùkọ ìnìyí ọmọ ẹlẹ́rù ọba òní bàbá wọn gbé bí ọlọ́mọ ni ọlọ́lọ́dẹ akẹ́rì ló gé ẹ̀kọ́ òkú ọdún nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́ lágbára lọ́wọ́ láwùrà bí mo pé ìgbádùn ọdún kan ní happy birthday to you long life and prosperity.